Ẹnuuṣẹ ni Alex wà tí ẹsẹ̀ rẹ̀ fi Tase ló bá rì sínú odò Ibeshe. Lọ́jọ́ ajé Monday ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún yìí ni ọkùnrin ẹni ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kan Alex Ebo tó ń ṣiṣẹ́ akóyanrìn níléeṣẹ́ FC Energy nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó pàdé ikú òjijì lẹ́nu iṣẹ́ rẹ̀ lẹ́yìn tó ré bọ́ sínú odò Ibeshe tó sì ṣe bẹ́ẹ̀ rì wọ ìsàlẹ̀ omi lọ káwọn tí yóò gbé jáde tó rí i. Ẹsẹ̀ ọkùnrin yìí ni wọ́n ló Tase tó sì ṣe bẹ́ẹ̀ yẹ̀ látòrí ọkọ̀ ojú omi ńlá tí wọ́n fi ń kó iyanrìn níléeṣẹ́ náà. Gbogbo agbára ni ọkùnrin yìí sà ṣùgbọ́n kò ríbi du ara sí tó fi di pé ó jábọ́ sáàrin àgbàmì ńlá ọ̀hún. Bí ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Benue yìí ṣe jábọ́ sínú omi ni wọ́n ti sáré pe àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òmùwẹ̀ níléeṣẹ́ náà láti bẹ́ sómi kí wọ́n lè tètè gbé e jáde kí nǹkan tó yíwọ́. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé gbogbo ipá táwọn èèyàn náà sà láti rí Ebo gbé jáde láàyè àti àlàáfíà ló já sí pàbó. Nígbà tí wọn yóò fi wá a kàn, nǹkan ti bàjẹ́, òkú ọkùnrin náà ni wọ́n rí gbé jáde. Etí omi ni wọ́n ní Ebo àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ti ń ṣiṣẹ́ wọn wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tó ṣíwọ́ nígbà tí wọ́n ní kó kọjá sórí omi. Lásìkò tó fẹ́ sọ̀kalẹ̀ láti orí ọkọ̀ ojú omi ńlá náà ni ẹsẹ̀ rẹ̀ yẹ̀gẹ̀rẹ̀ tó ṣubú sínú alagbalúgbú omi ọ̀hún. Ẹnìkan tọ́rọ̀ náà ṣojú ẹ̀ ṣàlàyé fún akọ̀ròyìn Punch pé orí ọ̀kan nínú àwọn ọkọ̀ ojú omi ńlá iléeṣẹ́ FC Energy tí wọ́n fi ń kóyanrìn nínú omi Ibeshe ní Ìkòròdú ní Ebo wà lọ́jọ́ ajé Monday ọ̀hún. Ohun tá a gbọ́ ni pé wọ́n ní kó sọ̀kalẹ̀ padà wá sí ìsàlẹ̀ létí omi. Bó ṣe ń gbìyànjú láti sọ̀kalẹ̀ nínú ọkọ̀ yẹn báyìí ló yọ̀ tó ré sínú omi kó tó di pé àwọn tí yóò yọ jáde dé ibi tó wà ó ti rì wọ ìsàlẹ̀ omi lọ. Ohun tó wá dunni jọjọ jù ni pé kò wọ aṣọ ìdáàbòbò tó yẹ kí àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ lágbègbè omi wọ̀. Ìdí nìyẹn tó fi rì wọ ìsàlẹ̀ omi lọ ní kété tó já sódò. Nathaniel Ògidì tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà ṣàlàyé pé àwọn gbìyànjú agbára àwọn láti du ẹ̀mí olóògbé nítorí lójú ẹsẹ̀ làwọn òmùwẹ̀ iléeṣẹ́ àwọn ti bẹ́ tẹ̀lé láti dóòlà ẹ̀mí ẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé aṣọ ò bọ́ mọ́ yẹ mọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.